arákùnrin kan wá láti ìlú kéréje kan tí ń bẹ níbi ọ̀nà àbáwọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Orúkọ wo la bá pa kíkanjú, jagunjagun, akọni, àtàkìn lápapọ̀. Ó fi gbogbo ẹ̀mí rẹ̀ jagun, ó fi gbogbo ara rẹ̀ gbọgbẹ́ fún ìlú rẹ̀, ó sìn wọ́n tọkàntọkàn. ọmọ ìdíyà. kílẹ̀ bàbá ti wù yẹ àdúrà eléyìí o. Nígbà tí àsìkò rẹ̀ tó, ikú kọ́ ló pa á, kódà gan kò jáde kúrò láyé, níṣẹ́ ló wọlé lọ tó dirú mọ́lẹ̀. Látọjọ́ tó ti wá wọlé síbi tó wọlé sí, lọ́jọ́kọjọ́ tógun bá dé nìkan ni wọ́n máa jí dìde. Òrèkóòrè tí wọ́n bá sì pè ní jẹ́ wọ́n ti jagun ṣẹ́gun fún wọn. Ọjọ́ wa gorí ọjọ́, ìgbà gorí ìgbà. ogun Ọ̀jàlú ó ṣẹ̀ṣẹ̀ wẹ́jọ́ ní báyìí. Lọ́jọ́ kan lẹ́yìn tọ́ba tuntun kan jẹ ni wọ́n bá ké pe ogun Ọ̀jàlú, ó sì dá wọn lóhùn. Ó jáde wá láti inú ilẹ̀ gẹ́gẹ́ bí ṣe ṣe ọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n kí ni ìṣẹ̀lẹ̀ nígbà tẹ́ni tó yẹ kó dáàbò bò ní bá dìde ìjà sí ni. ogun Ọ̀jàlú ní bá. ogun Ọ̀jàlú ní àyèmọ̀dé. ta ló lọ tọ̀. Ó pa rẹ́kẹrẹ́kẹ́, ó dáná sunlé, ó dáná sunko. Ifá falala fún mi. Ifá gbà ó. Ó ké ní òun rárá. Ogun Ọ̀jàlú ṣetán tó fẹ́ gbà yín gbogbo ìgbà. Àmì èèwọ̀ kan ni. Ẹ gbọ́dọ̀ dá láàmú tí bá ń sùn tí ò bá sógun. Ogun Ọ̀jàlú, Ogun Ọ̀jàlú. Ògbómọ̀ṣọ́.